èmi fi dá yín lójú. Èmi yóò mú ọkọ wá sí ilé. Ṣùgbọ́n èmi kò rí ọkùnrin tó wù mí gbogbo àná. Ṣùgbọ́n láìpẹ́, èmi yóò mú ọkọ. I'm not going to anywhere again. Oh, to sue me! Oh, to sue me. But why are you doing this, Belinda? Eh? Let's go. Let's go now. Oh, Belinda.
Help me. Help me. It's a long story. It's a long story, man. How many? Gbìyànjú. Ẹ ṣàánú mi. Kíkì chọ̀rọ̀ o. Ẹ ràn mí lọ́wọ́. Kíkì chọ̀rọ̀ o. Ó dà. Help me.